Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wá pé akúbó jẹ́ ọjọ́ ṣe rí, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kẹ́ ẹ̀gbọ́n, mo kẹ́ àbúrò. Èmi náà ni ọmọ yín olólùfẹ́ yín, very dark lady. Èwo ni mo ní wá fún wa lọ́jọ́ títí òní wípé kèmí àti kájọ ṣe àgbéyẹ̀wò gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Ẹ jẹ́ kí n lọ kó wọn wá lóríṣiríṣi. Bó bá ṣe lọ́rọ̀ títí, má gbàgbé láti jẹ́ ká pàdé lórí comment section. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí máa ń bá wa láìkẹ́, tẹ́ ń bá wa tarí ẹ̀ síwájú. Lágbára lọ́wọ́ Elédùmarè, ojú òní tì yín. Let's go. So the hardest thing I've had to accept since I've been here is that Hausas, my tribe, my people, unfortunately are not going to allow Nigeria to become what it's meant to be. The mindset of the northern Nigerians are going to destroy this country. I'm sorry to say it. So this is an idea I had, right? It was very simple. Raise money, build orphanages, massive orphanages, and pick up the Almajiris off the street. Take the Almajiris off the street. Teach them engineering. Teach them tech. Teach them coding. Take them off the streets and teach them, try to get them up to par so they can compete. And I brought up how every time I have this conversation, I would bring up the 4 Indian kids, the 4 Indian boys, like 10-year-old boys that were online, they were doing the live chat and building an app. Every time I bring up this idea to a northerner, the first thing they ask is, well, what about Islam? What about Qur'ani? What about Islamic school? When I say I have met incredible resistance to the idea of taking these boys off the streets and getting them to join the global age. Like, my mindset is this. Every corner you go in northern Nigeria, there are 5 people willing to teach these boys Islamic school, Quran. There are 10 people willing to teach them everything they need to learn about Islam. Why isn't there anyone willing to teach them anything else? So when I brought that up, some people were like, I had people going, it will never happen unless I have to teach them Islamic curriculum in the schools. I said, you don't understand. Northern Nigerians are against the idea of changing the trajectory and the outcomes of Almajiris. They say Almajirenchi, which is what it is embedded in our culture. And here's the thing, no, it's not. And as a Muslim, it's haram. I fucking said it. Any northern Nigerian that wants to step the fuck up, do it. It is haram. Because you are not allowed to bring a child into this world that you cannot raise. And there are fuck ton of Hausa men and women who have babies with no intention of, they know they will only take care of that child to a certain age, then they'll pawn that child off. There are a fuck ton of imams, men in the north, who rely on these kids for a living. They send these boys out every day to go earn a living to come back and give them. I thought up an idea that, look, we need to find a way to raise money, build orphanages, teach these boys tech, teach them engineering, teach them robotics, let them compete with the global populace. And every time I bring this up, every fucking Hausa person I tell this shit to wants to argue with me. They say it's not going to. They are vehemently against this. So I need you to understand, I need to ask you, how will Nigeria as a fucking country compete with the likes of Ghana, South Africa, Malaysia, Singapore, Indonesia, when the northern Nigeria is part of Nigeria? The most fucked up thing I'm going to have to say as a Hausa man is, for Nigeria to advance, they have to get rid of Hausa. They have to get the north Nigeria, it can never work. This is a sad realization that it can never work. Like, this is insane. And I am Hausa. This is fucking crazy. Wait, let me show you something. Right here, this is attestation of citizenship from New York. As you can see, I am from Shanono local Gwamang in Kano State. I am as fucking northern Hausa as it fucking gets. I am as Aboki as it could possibly fucking get. And I am saying, Nigeria, to win, to compete on the global stage, Nigeria will have to get rid of the north. It will not happen with my people are actively holding this country back. It is so fucking insane. Tá bá sì rí ọmọ Yorùbá tó bá sì ń kó ọmọ ẹ̀ lọ sílé kéwú pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, ẹ jẹ́ ká rí rò bí bẹ́ẹ̀ bí olórí burúkú tí ò ní jèrè ọmọ. Pẹ̀lú gbogbo báwọn bandit ṣe ń ṣe Allahu Akbar tó fi ń bẹ orí èèyàn sìn. Tá bá wá rọ́mọ Yorùbá dáadáa kankan tó sì ń kó àwọn ọmọ ẹ̀ lọ sílé kéwú bandit ọjọ́ ọ̀la ni ó dẹ̀ lè gèrè wọn.
kò sọ̀rọ̀ tí wọ́n bá ṣetán nílé kéwì yìí sìn kí náà fẹ́ fi rìsọ́ọ̀tì ilé kéwì kí náà fẹ́ fi dà ṣọ́ fẹ́ fi dà lọ́ọ̀yà ni ṣọ́ fẹ́ fi dà dókítà ni ṣọ́ fẹ́ fi dà páílọ́ọ̀tì ni kò sí kankan tó máa fi dájú pé kán lọ máa gbégbá báárà àbí kán máa lọ máa sin òkú kiri àbí kán lọ máa bá wọn wá ibi tó ti ń ṣe òkú tó ti ń tọrọ jẹ àwọn akéwù tọrọ jẹ akéwù gba báárà ìwọ tó fẹ́ jèrè ọmọ má kó ọmọ lọ sílé kéwù mọ́ tó bá fẹ́ jèrè àwọn ọmọ tó. ilé ogun ni mosque àwọn tí wọ́n bá kọ̀ tán náà fẹ́ ṣerú kú nínú àwọn ọmọ Yorùbá kán máa kírun nínú yàrá wọn kán máa kírun nínú ilé wọn àti pé àṣírí tiẹ̀ ti tú ojú ti ń là náà a ní ọmọ tó máa yaṣọ máwọn èèyàn lọ́rùn títí oṣù ọmọ máa bú wọn ẹ̀rọ àwọn olórí burúkú àwọn bandits làwọn mùsùlùmí o tá bá ti ń pè wọ́n bandits tá a jẹ́ ń pè wọ́n pé ẹ̀rí wọ́n ń lọ bọ́ ṣìgìdì Allah ojú á máa tì wọ́n á jẹ́ kán lè ronú ẹ̀sìn Islam ohunkóhun tó bá pè fún yín pé ẹ̀yin náà wò wá ní Islam is a religion of peace irọ́ lásán téèyàn kan bá sọ pé bóyá ọkùnrin wá bá obìnrin sọ I'm a good person ẹni tó bá ń sọ fún yín pé I'm a good person tètè mọ̀ pé bad person ni torí pé good person kò ní sọ fún yín pé good person lòun inú actions inú ìwà ẹ̀ ló máa ti mọ̀ pé good person ni ẹni yìí so ibi tó ń jẹ́ kó sọ pé Islam is the religion of peace that is the first scam that is the first red light wípé ẹ̀sìn àwọn apààyàn ni so ẹ̀yin èèyàn wa àwọn tó bá jẹ́ ọmọ kóòtù òjìire tí wọn ò tí ì mọ kínní ìdí tá a fi sọ pé ẹni tí a bá ṣe tá a bá post ẹ̀yin náà ẹ download ẹ screen record ẹ post ẹ send sáwọn muslim tí irú òun tá a kí n sìn ẹ send sáwọn muslim yẹn pé gbogbo àwọn fásitì wọn kà yẹn rán kí yẹn léde Yorùbá gbogbo àwọn fásitì yẹn ṣóòótọ́ ni tó bá sọ pé rọ ni ṣé bí mò ń dárúkọ àwọn fásitì yẹn ó yá gbé Kùránì jáde jẹ́ ká máa wò ó kọ̀ọ̀kan ẹ rí bí bá a ṣe kà ló ṣe wà ń bẹ̀ o ẹ̀sìn Islam ẹ̀sìn àwọn bandit ni àwọn mùsùlùmí ni bandit ni àwọn mùsùlùmí so Allah kò kí ń ṣọlọ́run Olódùmarè èrè lásán ni paracetamol 10 naira ó lágbára ju Allah lọ mo sọ yìí mo dúró. sọ yìí o. ẹ bá wọn bí ẹni ká èdè lárúbáwá bí. there is no Allah ẹjọ́ táwa ni kílẹ̀ wá lẹ́ ń sìn báyìí táwa ní ìjọ títí yín talẹ̀ ń sìn talẹ̀ tẹ̀lé talẹ̀ yín tẹ̀lé talẹ̀ ń sìn báyìí get everybody báyìí kò sí ẹni tó ṣe Jésù ní everybody máa lọ tẹ̀lé báyìí ni àbí ìyàwó ẹ̀sìn ìṣá I don't understand o gbogbo ẹ ti ń scatter báyìí wúṣọ kò sí àlá ìjọba ló wá wà. ẹ máa gbọ́. ẹjí kan land. tá a bá fẹ́ kẹ́kọ̀ọ́ lára yín ẹ farabalẹ̀ tẹ́ bá fẹ́ kẹ́kọ̀ọ́ lára wa àfarabalẹ̀ àwọn òòṣà ẹ̀yin ò lọ́ọ̀bì kankan ẹ já farabalẹ̀ kọ́ra wa lẹ́kọ̀ọ́ ẹnìkan ò tí ì polongo Jésù fún ìsìn tẹ́tí yà lọ́dọ̀ Jésù so à ń kẹ́kọ̀ọ́ ń bí ní àwọn ọ̀jọ̀gbọ́n ló wà lókè ẹ já farabalẹ̀ tí ò bá yé yín tó dàrú ní ẹ béèrè wọn dá yín lóhùn. òun náà mo ń bèè lọ́wọ́ yín náà òun náà mo ń bèè nígbà tẹ́ni kò sí nǹkan tó ń jà là pé àwọn bandits ni àwọn mùjẹmùjẹ ni ó dá ẹ̀sìn wọn ló wà tó wà òkè tí ò ń ṣe mùjẹmùjẹ o àwọn tẹ́ mọ́ àwọn bandits yẹn all focus everybody ló wà láàrin wọn muslim náà wà ń bẹ̀ kò sẹ́ni tí ò sí láàrin wọn. ẹni sùúrù ẹ̀jẹ̀ ti fi kíkó lẹ̀ àwọn tí wọ́n kó yàtọ̀ sí mùsùlùmí tán kó wọ́n ṣe ń bọ̀ wá sínú ìlú wa pa mùsùlùmí gan wọn ò ní kó mùsùlùmí nìkan wọ́n ṣe ń bọ̀ wá pa mùsùlùmí ṣẹbẹ́yìn wà nínú Islam ṣẹbẹ́yìn fúnra yín mọ̀ wípé Islam ẹ máa ń gbọ́ pé àwọn kan Sufi àwọn kan alùsùnà àwọn kan tìjàníyà àwọn kan kọ̀dí ẹ̀kan rò pé kàn wà bẹ́ẹ̀ náà ni pé wọ́n kàn jẹ́ society ni wọ́n ń bọ̀ wá pa yín ìyẹn tiẹ̀ kọ́ ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin tẹ́jọ́bìnrin nínú Islam ṣé ẹ lè sọ èrè obìnrin fún wa nínú Islam ẹ kàn sọ mẹ́ta. èrè obìnrin bẹ́ẹ̀ni kí làálàá ló máa fún yín kí ni èrè obìnrin nínú Islam. èmi ò lérí obìnrin kankan ju kẹta sọ àti máa kírun ẹ máa gbàdúrà ọlọ́dẹ gbọ́ ó ṣàìsè èrè obìnrin òun náà lè Ọlọ́run tètè máa ń gbàdúrà obìnrin ju ọkùnrin lọ. obìnrin ò lérè wọ́n wá ní tẹ́ ẹ bá ṣe kí wọ́n nà yín wọ́n wá ń sọ nù Kùránì pé ọkọ yín lè nà yín tọkọ yín bá nà yín oye yóò tún fi gbaládá lọ́dọ̀ aláàánú oye normal nínú ìgbéyàwó ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì ló jẹ́ ètò tó ṣe pọ́kùnrin ló le
ọkùnrin aléǹgbà mi obìnrin ajẹ́ntù normal thing ni sóòlù ni bí a bá ṣe dákàlùkù ni wọ́n wá ní ọ lè lù yín ṣé yẹn bójú mu kí ọlọ́run ọba tó dá ayé tó dá ọ̀run kẹ́ẹ̀dẹ̀ rò pé òun ní sọ̀rọ̀ nu kùránì kó ní báwọn ìyàwó yín bá ṣẹ̀yìn ẹ lù wọ́n. Oye èmi ò tí gbọ́ yẹn mi gbọ́ yẹn. ẹ bá gbé bá ti kùránì jáde fún Amadélé kẹjọ kàn kà fúnra wọn. tọ́jú tó fi kọ́kọ́ nà ìyàwó àbí kíyàwó dẹ̀ mi I don't understand. nǹkan tẹ́mi ṣàfẹ́ mọ̀ ni pé èwo wà ní ẹ̀sìn tó wà òkè báyìí sìn nígbà tó sọ pé. a máa ṣàlàyé fún yín, ẹ jẹ́ ká mú kọ̀ọ̀kan ẹ kọ́kọ́ ríbi sí Allah sí ní kọ́kọ́ yín kó bójú yín jẹ́. ṣe báyìí èwo wà lẹ́sìn tó wà òkè. jẹ́ kí wọ́n gbé báàsì kùránì yẹn dé náà. ẹ sọ̀rọ̀. ẹ jẹ́ kán gbé báàsì yẹn dé náà. ṣé ń gbọ́ wa ṣá ìyá yìí ṣé ń gbọ́ wa ṣá. mo ń gbọ́ yín a ní religion wo ló wá wà òkè báyìí sìn. àní kẹ́ ẹ jẹ́ kí wọ́n gbé. Muslim is not okay now. mò ń bọ̀ ẹ ní sùúrù. Can you read? Okay, ẹ lè ka Arabic náà ṣé ẹ lè ka English. ẹ náà ẹ kà. No. ẹ ka English tó bá jẹ́ èyìnbó nìyẹn ká tẹ́ bá rí bẹ́ẹ̀ já mọ́ kó má dàbí pé wọ́n kàkàkùkà fún yín. That is Quran 4 verse 33. 34, Quran 4 verse 34. Ẹ bá wa ká ìyá wa, ẹ kà sókè. báwo ni mo yẹ mọ̀ pé kò tó wà nù kùnrin àlẹ́ gbé yìí bọ́. Ṣé ẹ ní Quran? bá tẹ́ ẹ sọ ọ̀pẹ yìí náà oríṣiríṣi ló ti ṣe bọ́ síta ń sìn báwo ni wàá yẹ mọ̀ ikọ́ tẹ́ ẹ ń sọ. Ṣé ẹ ní kan ní ilé tẹ́ ẹ gbọ́ kan tí mo sọ báyìí. ẹ̀dùn Amadéleke ṣé Quran mo dáràn oríṣi mélòó wà ní báyìí oríṣi mélòó wà ní Quran báyìí. ẹ mọ̀ pé àwọn àfáà kìíní wa àwọn àfáà lágbájá wa so dẹ àwọn míì náà wà tẹ àdìsí ní notice lọ ti mú àwọn sometimes ẹ máa lọ pé kí. tẹ ẹ bá ní Kùránì ẹ gbé e jáde Kùránì nìyẹn tẹ bá ní second device ẹ tẹ Quran 4:34 the same thing ló máa gbé wá fún yín tẹ bá dẹ̀ second device tẹ bá ní Kùránì kan bá yín gbé jáde kẹ́yìn fúnra yín wo Kùránì Muslim ni yín ṣe ní Kùránì lé ni you are a Muslim ẹ wá ní Kùránì lé. mo ní Quran lè azin Quran wà lè. ẹ nígbà tí Quran wà nílé ṣó wúwo ni ẹ gbé kẹjá gbọ́ tó wà lẹ. Quran wà lè. ẹgbẹ kẹjá mọ tó wà bẹ kẹ ṣí. tẹ́ni kí n gbé Quran bọ́. ẹ gbé Quran bọ́ síta ẹ gbé bọ́ síta tí ò bá wúwo. bá wúwo tí ìṣẹ̀rọ àwọn báńdíìtì. Lárúbáwá náà kọ síbẹ̀ ìbẹ́ ìmọ̀ Lárúbáwá kà. bẹ́ẹ̀ ni. ó yẹ ṣí Súrátù Nìsá náà. yes. ó yẹ ṣí Súrátù Nìsá. Oya. Ṣé ti dé Súrátù Nìsá? Yes. Ó yẹ ṣí verse 34. Verse 34. 34. Yes.
tó bá jẹ́ ti wà tó wá tún ní sáì ni kò yóò le tó bá wọn o. Fáànù yìí ń da gbogbo ẹ̀rú ni o. Fáànù ó dàbí pé ìyá yìí ṣe bẹ́ẹ̀ lè Arabic ó yẹ Arabic ojú screen yẹn. tí fáànù bá ń dàrú kò ṣeé pa ni ẹ ṣí ẹ ojú screen yẹn kẹka tó wà ń bẹ̀ náà. ṣé wà ń bẹ̀. Bẹ́ẹ̀ni. ok ẹ tí ì rí sí fáànù yẹn ṣì ń da láàmú àbí. ẹ dáhùn à ní táìmù ẹ jọ̀ọ́ àti nítorí owó tí wọ́n ń ná lórí àwọn ìyàwó wọn. fàṣọ́lì hàtù tó bá rí bẹ́ẹ̀ obìnrin gbọ́dọ̀ dá àwọn obìnrin ó gbọ́dọ̀ dá ní o gbọ́dọ̀ máa wáre. kọ́ni tat ó gbọ́dọ̀ tán sára àlá hafizatu lil ghaib ó dẹ̀ gbọ́dọ̀ máa ṣọ́ abẹ́ rẹ̀ bímá hafizullah gẹ́gẹ́ bí Allah ṣe ni kó máa sọ. wàláàtì takafuna nushuzahunna ó wá lẹ́yìn ọkọ àwọn tẹ́ ẹ bá ń bẹ̀rù àwọn tẹ́ ẹ bá ń fura sí nínú wọn àwọn ọkọ ẹ̀yin ọkọ àwọn obìnrin tẹ́ ẹ bá ń fura sí nínú àwọn ìyàwó yín fa'izuhunna ẹ pè wọ́n ẹ kìlọ̀ fún wọn lákọ̀ọ́kọ́ tẹ́ ẹ bá rí i pé wọn ò gbọ́ wajruhunna ẹ má wọ yàrá wọn sùn mọ́ ẹ kọ̀ wọ́n lẹ̀ sọ wọ́n domi adágún ẹ má sùn mọ́ wọn tẹ́ ẹ bá rí i pé wọn ò gbọ́ wadribuhunna ẹ lù wọ́n ó yẹ báyẹn wadribuhunna ẹ lù wọ́n àkọ́kọ́ ó ní ẹ kìlọ̀ fún wọn bóyá obìnrin yẹn ó máa ń lọ rojọ́ ń ta láàárọ̀ ni àbó máa ń lọ síbì kan láàárọ̀ àbó máa ń ṣe nǹkan tọ́kọ fẹ́ ẹ kọ́kọ́ kìlọ̀ fún mi ìfẹ́ rí ẹ pẹ̀lú ìyá alágbájá tó bá tún sọ báyìí alágbájá yẹn sọ̀rọ̀ again má sùn mọ́nu yàrá ẹ̀ mọ́ kò dáhùn bẹ̀rẹ̀ sí lù ní Allah ló ṣòfin yẹn wadribuhunna ẹ lù wọ́n fàyínà àtàkùn tí lùlù bá wá dùn wọ́n lára tán wá láwọn ò jìyà mọ́ ó yẹ báyẹn tán wá láwọn ò tẹ̀lé yín ó yẹ yín mẹ́fà látẹ̀bùtẹ́bù alayhinna sabila ó yẹ báyẹn ẹ má ṣe kí ni o ẹ má tún máa ro kan pé bóyá ẹ tún fẹ́ kí wọ́n lọ mọ́ ó ní fa inna Allah kana aliyyan kabira torí pé Allah jẹ́ ẹni tó ga jùlọ tó dẹ̀ tóbi ẹni tó dá ayé tó dá ọ̀run tó lè pa nǹkan rẹ tó lè jẹ́ kí nǹkan ó wà tó ṣe pé òun náà ló sọ nínú Kùránì pé nìkan kan yín ò lè wà kan òun lòun máa ń fi sí yín lọ́kàn àjọpọ̀bìnrin tí ò síríọ̀sì Allah náà ló fi sí i lọ́kàn torí ẹ̀dá kan ò lè ṣe nǹkan kan lẹ́yìn Allah ló sọ fún obìnrin kó má ṣègi kó má hùwà dáadáa nù lé ó tún wá sọ fọ́kọ kó lù ó tún sọ fọ́kọ kó lù ìyàwó ẹ̀ níbi tá a bá yé dé yìí tọkọ bá tẹ̀lé Kùránì tó bá gbáyàwó ẹ̀ níbi ojú àbó gbá níblò láyà bí Muhammad ṣe ní Aisha tó wá fìdí lulẹ̀ tó wá kú ẹ dákun àwọn ọmọ tí wọ́n sì kéré yẹn ibo àwọn ọmọ yẹn fẹ́ parí àlámọ̀rí wọn sí tọ́dọ́kọ́ máa lẹ̀ wọ́n ìyàwó ló ti kú àwọn ọmọ wà di rádaràda nínú ayé ṣé ẹ̀yin fúnra ara yín nínú ọpọlọ yín ẹ gbà wípé ẹni tó dáyé dọ̀run lè sọ̀rọ̀ yìí alágbára ayé lè sọ̀rọ̀ yìí kò possible now wisdom ló kù ká apply wisdom yẹn là wá ní ẹ gbóró ọ̀rọ̀ yìí kódé mi ò lè sọ bàbá ọkọ ìyá ọkọ wọn ò lè sọ fún ìyàwó wọn ò lè sọ fún ọmọ wọn bẹ́ẹ̀ pé bó ṣe gbọ́dọ̀ máa ṣe ìyàwó ẹ̀ rí àwọn èèyàn nìyẹn èèyàn ò lè èèyàn lásán tó fẹ́ advice ọmọ ẹ̀ lórí ìyàwó ẹ̀ ò lè sọ̀rọ̀ yìí ká tó wá sọ pọ́lọ́hún ẹja gbé tó pọ̀ sí làákàyè kí ló ń dà wá láàmú ṣé ọlọ́run là ń sìn ní àbí èèyàn gbogbo kinní yìí kò ní lẹ́nu wà fún o wọ́n rèpù ọmọ kan ọmọ 13 years nígbà tán fi tipátipá bá alájọṣepọ̀ tán ọmọ yẹn wá délé ó sọ fún ìyá ẹ̀ wá mú lọ sí sẹ̀ríà court torí sẹ̀ríà náà ń lò ń lò wọn ọmọ àgbà tán dé sẹ̀ríà court wọ́n ní kó lọ mẹ́lẹ́rìí mẹ́rin wá ọmọ 13 years
kó lọ wá ẹlẹ́rìí 4 wá tó wà ńbẹ̀ nígbà tán bá sùn. Kò rẹ́lẹ́rìí, wọ́n wá ní kó ṣe ṣìnà ni, wọ́n wá mú fún adultery. Ọmọ yẹn wọ́n dẹ̀ rí mọ́lẹ̀ débi àyà báyìí, torí ẹni tán bá mú fún adultery ibi àyà báyìí wọ́n rí mọ́lẹ̀ dé. Àwọn ọkùnrin 100 ó wà lẹ́kọ̀ọ́ pa. Oye, ọmọ 13 years wọ́n dẹ̀ lẹ́kọ̀ọ́ pọ̀ ọmọ yẹn, wọ́n lẹ́kọ̀ọ́ pa ọmọ yẹn. Ọmọ kan òun gbọ́ orin nínú ṣọ́ọ̀bù bàbá ẹ̀, àwọn oníṣẹ̀rí àdẹ̀ jáde lọ, wọ́n dẹ̀ rí ọmọ yẹn nínú ṣọ́ọ̀bù ẹ̀. Kí lẹ wí? Kí lẹ wí náà? ayé àti sọ̀rọ̀ pẹ̀ Ayé àtijọ́ wo? Ìgbà wo ni ọ̀rọ̀ tí mò ń sọ ìgbà wo ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ tí mò ń sọ ìgbà wo ló ṣẹlẹ̀? Mùsùlùmí kí ló dé tẹ́ ẹ rí báyìí? Ẹ máa fẹ́ defend. Ẹ máa fẹ́ defend. Ẹ dẹ̀ ń defend tẹ́ ẹ mọ̀. Kí ló le tó báyìí? Ṣé wọ́n fi defender ṣe mùsùlùmí ni? Very simple logic tó yẹ kẹ́ ẹ sáré apply sí brain yín. Ẹ dẹ̀ ń wá bẹ́ẹ̀ ṣe fẹ́ defend ẹ̀ tún mọ kéwù nìyẹn ò tẹ́ ẹ bá wá mọ kéwù ńkọ́ ẹ máa wá pa irọ́ sínú Kùránì. Ẹ̀yin tẹ́ ẹ̀ tún mọ kéwù tẹ́ ẹ̀ tún jóbìnrin ẹ̀ tún wá ọ̀nà bẹ́ẹ̀ ṣe fẹ́ manipulate ọ̀rọ̀ sábì. ẹwà àwọn tá a pè lọ́ba, ẹwà àwọn tó jẹ́ pé orí òrìṣà ló fi wọ́n joyè lé lórí iṣẹ́ ráwọ̀ ọba àwọn bó ṣe ṣera wọn. Àwọn bá ti gbàbọ̀dé fún wa, àwọn olórí ẹ̀sìn ti gbàbọ̀dé fún wa, wọ́n ti tà wá, unfortunately wọ́n ti tà wá, wọn ò lè gbé mufti wò, wọn ò lè gbé tọ́lẹ̀tì Ògbómọ̀ṣọ́, wọ́n dúnkokò mọ́ wa lórí ilẹ̀ wa. Àwọn ọmọ Yorùbá wa lè ṣe kankan, àwọn bá fìdí àwọn ọba tó jẹ́ wípé wọ́n ti tà wá. Kò ń ṣe bí irú Ọ̀ọ̀ni, Olúbàdàn àtàláàfin, kò ń ṣe irú wọn ni wọn nílé sọ̀rọ̀. Nǹkan tó ń dùn ó máa ń ti má kàn róróróróró gba máa kàn wá wò pé àwọn ọba ìhó traditional ruler kọ́ má lè sọ anything. Àwọn Yorùbá ṣe rí wọn, ṣe ráwọn ọba tó fi wọ́n joyè igbákejì òrìṣà, ṣe ráwọn ọba àwọn tó bá tiwa jẹ́ lélẹ́yìn. Wọ́n ti tà wá, ṣe ráwọn ọba wa, wọ́n ti fẹ̀sìn tà wá, ẹwà àwọn tá a pè lọ́ba, ẹwà àwọn tó jẹ́ pé orí òrìṣà ló fi wọ́n joyè lé lórí, ṣe ráwọn ọba wa ẹwọ bó ṣe ṣera wọn. Àwọn bá ti gbàbọ̀dé fún wa. Gbọ́ ọ̀rọ̀ tí dábàá táwọn adébẹ̀ gbogbo machine ṣe ló ń knock. Wọ́n wá pe ọba ìlú yẹn pé ó dẹ̀ lọ ṣe nǹkan sí. Ọba yẹn wá ní káwọn òrìṣà wá bá wọn sọ̀rọ̀. This is recent. Dangote ló fẹnu ara ẹ̀ sọ. Imagine. Wọ́n ti tà wá ń tòótọ́ o. Nígbà tí àṣebí lóyìnbó gbogbo àwa yìí ṣé gbogbo àwọn ilẹ̀ táwọn China ní táwọn òyìnbó yẹn tán fi ń dáko ṣáà lè ṣeré ẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bi náà máa kó bọ́n dé tó máa rí pé ẹ tí máa gbọ́ sókè ju àwọn lọ náà. What's the solution? I don't know. Náà mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí gbà gbogbo ojú ọjọ́ ṣe rí, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kẹ́ ẹ̀gbọ́n, mo kẹ́ àbúrò. Ojú wo lẹ fi wò, báwo lẹ ṣe rí sí? Mo mọ̀ wípé ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. Á ti dìde, ẹ mọ̀ pé mo máa ń sọ, mo ní ta bá mọ̀. Àwọn nǹkan báyìí làbá ọkọ̀ fi síwájú tẹ́lẹ̀. Ọwọ́ bà ní kò tí ì bàjẹ́. Igbe o, ìbòsí, wọn ò ní ké nínú ilé wa. Lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ bá wa share, ẹ bá wa pín, ẹ bá wa fi comment tí náà sílẹ̀ bó bá ṣe rí lọ́dọ̀ títí. A máa bọ́ nínú oko ẹrú o, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. God bless you. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yà, òyìnbó ti ṣiṣẹ́. Ògbó àtọ́. Asúwò ìwòrìwò fún àwọn ọmọ kóòtù òjìrì, àwọn ọmọ aládé láti mọ ìtumọ̀ kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ire o, ire kàbìtì.